ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára ìkànnì kẹrìnlélógún sọ̀kalẹ̀ sílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Abbas Afọláṣadé ni oníròyìn. Gbajúgbajà òṣèré tíátà ní Àdùnní Adéwálé tí ọ̀pọ̀ mọ̀ sí Àdùnní Adé ní ẹnu ti bẹ̀rẹ̀ sí ní kùn ó ní òwúrọ̀ ọjọ́ Ajé lójú òpó X rẹ̀. Ọ̀rọ̀ kan tí wọ́n ń sọ nípa gbajúmọ̀ òṣèré náà ló ṣokùnfà bí ẹnu ṣe ń kùn ún náà o. Bó tilẹ̀ jẹ́ pé akọ̀ròyìn Yorùbá kò sí rí ìdí rẹ̀ náà fi múlẹ̀ o, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn iléeṣẹ́ ìròyìn ayélujára ló ti gbé ìròyìn náà síta pé Àdùnní sọ pé bí òun ṣe lẹ́wà tó òun kò tíì rí ọkùnrin kankan láti fẹ́ òun gẹ́gẹ́ bí ìyàwó. Ìròyìn náà ní Àdùnní sọ nínú ìròyìn kan pé mo jẹ́ obìnrin tó rẹwà púpọ̀ jù o, èyí tó ṣílẹ̀kùn ọ̀pọ̀ àǹfààní fún mi o, bẹ́ẹ̀ tí ọ̀pọ̀ sì nífẹ̀ẹ́ mi, ṣùgbọ́n báyìí ńkọ́ mi kò tíì ní adé orí o. Ọ̀rọ̀ yìí ni ọ̀pọ̀ gbé sórí o, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa béèrè ọ̀pọ̀ ìbéèrè lórí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n ṣé lóòótọ́ ni Àdùnní Adé sọ̀rọ̀ yìí síta? Oníròyìn ṣe ìwádìí lórí rẹ̀ o, ṣùgbọ́n a kò tíì rí ìdí ọ̀rọ̀ náà fi múlẹ̀. Àdùnní fúnra rẹ̀ náà ti wá jáde síta o pé irọ́ tó jìnnà sóòótọ́ ni ọ̀rọ̀ náà o. Ó ní òun fún wọn ní wákàtí 24 o láti wọ́gi lé ìròyìn òfegè tí wọ́n ń gbé káàkiri. Àdùnní ní mò ń rọ̀ yín o kí ẹ gbé ìròyìn náà wálẹ̀ o kí àwọn agbẹjọ́rò mi ó tó kàn sí yín. Àdùnní ní n kò ní fèsì o lórí ìròyìn tí ẹ̀ ń gbé káàkiri, ìròyìn tó jẹ́ wípé òfegè lásán ni tí ẹ kò rí ìdí rẹ̀ fi múlẹ̀ kí ẹ tó gbé síta. Àdùnní tí ọ̀pọ̀ mọ̀ sí Àdùnní Adé ni wọ́n bí sí ìlú New York lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ọmọ bíbí ìdí ni ìyá rẹ̀ nígbà tí bàbá rẹ̀ jẹ́ aláwọ̀ dúdú láti ilẹ̀ Yorùbá. Ọmọ ọdún 7 ni ó ti padà wá sí Nàìjíríà o pẹ̀lú àwọn òbí rẹ̀ láti wá ṣe ayẹyẹ òkú bàbá rẹ̀. Ìlú Èkó ló sì gbé dàgbà o tí ó fi di ọmọge. Àmọ́ ó tún padà sí orílẹ̀‐èdè Amẹ́ríkà o láti lọ sí ilé ẹ̀kọ́ fásitì níbẹ̀ o. Gbajúmọ̀ òṣèré tíátà ní èdè Yorùbá àti ní èdè òyìnbó ní orílẹ̀‐èdè Nàìjíríà ni Àdùnní Adé tó tún máa ń ṣiṣẹ́ aṣaralóge pẹ̀lú. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára ìkànnì kẹrìnlélógún tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Abbas Afọláṣadé ni oníròyìn yìí. Ẹ ṣé púpọ̀. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.